láàrin bàbá wa Wọlé ọmọ Soyinka àti President Bola Ahmed Tinubu àti Seyi Tinubu. Bami Wọlé ọmọ Soyinka, daddy ayéèlé o, ìkan lára àwọn ọmọ yín Dara ni mò ń jẹ́. From Europe, ayéèlé, gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, we hail thee, sir. We love you, sir. Thank you for speaking the truth to sir. Thank you for advising him, sir. Thank you for telling him the truth, sir. Ẹ̀yin náà lẹ lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Bàbá Wọlé Soyinka ti kata tútù bọ́ fúnra Tinubu o àti Seyi Tinubu jẹ́ àsáré débẹ̀ pa kí tó gbé fídíò wọlé fún ẹ. President Tinubu didn't need to deploy the Air Force and military to stop the Benin coup. He could have simply called on the troops reportedly under the command of his son, Seyi Tinubu. Professor Wole Soyinka says as he criticized the heavy security around the president's son. Noble narrator Wole Soyinka has criticized the heavy security surrounding President Bola Tinubu's son, Seyi Tinubu, calling it excessive and a reflection of misplaced national priorities. I was coming out of my hotel and I saw what looked like a film set. No, I looked around. There was nearly a whole battalion occupying the ground of the hotel in Ikoyi, some 15 or so heavily armed to the teeth security personnel. Looked sufficient to take over a small country neighboring city like Benin, he said. Soyinka said he contacted the National Security Advisor to confirm if the deployment was justified. I said, I have just seen something I can't believe. Do you mean that a child of the head of state goes around with an army for his protection or whatever? His checks reveal this level of protection is standard for the president's son. He joked that the security detail could handle threats abroad. Tinubu didn't have to send the Air Force and the military. Call that young man and say, Seyi, go and put down those stupid people there. You have troops under your command. Soyinka warned that while leaders may have families, the privilege must not be abused. Children should know their place. They are not potentates. They are not head of state. The security architecture of a nation suffers when we see such heavy devotion of security to one young individuals. Ẹjọ́ ṣe nǹkan tí bàbá Wọlé Soyinka sọ ńbẹ̀ yẹn ṣó pọ̀ jù. Ẹjẹ́ a máa expect èsì látọ̀dọ̀ bàbá Tinubu àti Seyi àti especially mọ̀mọ́ Remi Tinubu. Ẹ mọ̀ para wọn ò balẹ̀ ntí wọn ò dẹ̀ mọ̀rọ̀ sọ wọn lágbèkalẹ̀ rẹ̀. Ẹjẹ́ a wá wo fídíò. Tinubu didn't have to send the Air Force and the military to deal with this particular insurrection, this threat to our own sense of security and equilibrium. No, there are easier ways of doing it. Let me tell you where Tinubu should have looked for forces to quell that insurrection. Right here in Lagos. Right here. Or in Abuja, perhaps. I don't know. But there was no need to call the military or the Air Force. I'll tell you what happened. On one of my home visits, this about 2 months ago, I was coming out of a hotel and I saw what looked like a film set. And I said, oh, they're shooting a film. That was on the grounds of this hotel. And a young man detached himself from the actors, came over and greeted me, very polite, very nice young man. And I said, are you shooting somebody? I said, I'm just joking. Are you shooting a film? He said, no. And I looked around. There was nearly a whole battalion occupying the grounds of that hotel, in Ikoyi, right here. So I got back in my car and I asked the driver who that young man was. And he told me. And I saw this SWAT team, a mixture. They were at least heavily armed, at least some 15 or so heavily armed to the teeth security personnel. Looked
sufficient to take over a small country, neighboring city like Benin. And I think the next time, the president should just call and say, Seyi, go and quell the rebellion over there. I was so astonished that I started looking for the National Security Advisor. I said, track him down for me. I think they got him somewhere in Paris, but I was with the president. He was at a meeting. And I said, I've just seen something I can't believe, I don't understand. And I described the scene to him. I said, do you mean that a child of the head of state goes around with an army for his protection or whatever? I couldn't believe it. Later on, I did some investigative journalism. And I inquired, and I found that apparently this is how this young man goes around with his battalion, his heavy armed soldiers. Of course, the road was cleared before his car went out. I stayed until it seemed he was leaving. So next time there's an insurrection, I think the president should just call that young man and say, go and put down those stupid people there. You have enough troops under your command, so don't bother me with all these security issues any longer. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, jẹ́ ká jọ máa sòótọ́ ọ̀rọ̀ fún gbogbo Tinubu family. Òótọ́ ọ̀rọ̀ yẹn náà dẹ̀ náà fẹ́ gbọ́. Anybody tó bá ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn, ó ti dọ̀tá wọn nìyẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé bàbá Tinubu àti bàbá Professor Wọlé Ṣóyínká wọ́n close gan. Wàá ṣàrí fídíò lẹ́nu ọjọ́ mẹ́ta àti mọ̀mọ́ Remi tán lọ kí bàbá Wọlé Ṣóyínká. Bó ṣe wá sá advice yìí sìn, wọ́n lè gbé parí bẹ́ẹ̀ yẹn torí ẹni àṣẹ̀málù ni wọ́n bó ṣe wà yẹn. Wọ́n á ti gbé parí bẹ́ẹ̀ yẹn pé ó ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n àwọn lè ṣe fún ẹlòmíì ní public. Àbí? Ẹ̀ráyé ọ̀rọ̀ yẹn ò rújú ju bó ṣe yẹ lọ. Bàbá Tinubu best advice ni brother yín fún yín prof. Eléyìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ kọ lẹ́tà sí house tí number 3 senator Akpabio tó ṣẹ̀ṣẹ̀ wá kà sí ti gbogbo ọmọ aráyé ọmọ Nàìjíríà pé ẹlẹ́ẹ̀fẹ́ ẹnídìí mọ́ sójà láti lọ protect wọn Kútọ̀nù ẹjọ́ gbogbo àwọn tó ń tẹ̀lé ọmọ yín kiri kí ló ń ṣe? Ṣèyí ṣó lọ́fíìsì torí àti ìgbọ́ wípé wọ́n ti create ọ́fíìsì fún ọmọ pírẹsidẹ́ǹtì ìwé ìyàwó pírẹsidẹ́ǹtì wọ́n kàn ṣáà fi wọ́n síbẹ̀ kàn ṣáà rí kankan kàn kíìpù wọn bísí kọ́kàn má máa jókòó áìdù òun ni èyí tí mọ̀mọ́ Remi Tinubu wá fẹ́ sọ di bàbàrà mọ́ra wọn lọ́wọ́ lọ́fíìsì àdìbò fún yín bàbá yín la dìbò fún bàbá Tinubu náà dìbò fún mọ̀mọ́ Remi ẹ̀yin kan náà dìbò fún Ṣèyí ìwọ kan náà dìbò fún ẹ̀yin Tinubu family oru yín mú ara Nàìjíríà wàhálà yín ti pọ̀ jù ṣé kò sí tìjú kankan mọ́ ni ṣé ẹ kì í pe family meeting ní kẹ́ advice ara yín kẹ́ tilẹ̀kùn mọ́ rí ẹ má ṣe family meeting o bàbá Tinubu ṣàmọ̀ wípé ẹni kan withdraw gbogbo àwọn sójà àwọn everybody security tó ń tẹ̀lé àwọn VIP káàkiri kódà chief judge gan ti bọ́ síta àwọn lawmaker ṣe mọ̀ yín pé ẹni kan withdraw lọ́dọ̀ àwọn lawmaker judiciary ẹni kan withdraw security tó ń tẹ̀lé wọn kiri tó ń bá wọn gbé báàgì tó ń gbé ọ̀pá tẹ̀lé wọn tó ń sìnkí ọ̀wọ́n ẹni kan withdraw every one of them ẹjọ́ àti ìgbọ́ kan withdraw tọmọ tìyín náà àbí ṣé wọ́n dìbò fún ṣé gọ́fúnà ní Ṣèyí Tinubu ní gbogbo àgbáyé ẹgbà wá ẹ jẹ́ àsọpọ́ọ̀tì bàbá wa Professor Wọlé Ṣóyínká lórí eléyìí ṣé Ṣèyí ní ọ́fíìsì ní bàbá Tinubu nǹkan tó bá mú yín tẹ̀ ń withdraw security lẹ́yìn gbogbo every other person a fẹ́ rí ẹyẹ lẹ́yìn Ṣèyí mọ́ níbi tá a bá dé àti mọ̀mọ́ Fọláṣadé Tinubu ẹ lè withdraw security pẹ̀lẹ́ nídìí mọ́ sójà ẹ nídìí mọ́ àmì láti ṣiṣẹ́ which is good kẹ wá fi àwọn ọmọ tiyín sílẹ̀ láéláé even mọ̀mọ́ Remi Tinubu torí àdìbò fún yín ẹ lọ́fíìsì kí ni security ń tẹ̀lé yín kí lẹ́tọ́rẹ́jì ń tẹ̀lé yín kiri fún bàbá Tinubu nìkan ni wọ́n dìbò fún ní kandidate Nàìjíríà wọn nìkan ni president kí ni déètì gbogbo family Tinubu tẹ́ ẹ gbé parí tẹ́ sọra yín di nǹkan míì mọ́ everybody lọ́wọ́ ṣé nǹkan míì ti wà ń bẹ̀ ni mo ní ṣé nǹkan míì ti wà ń bẹ̀ ni Ṣèyí Tinubu níbi tọ́rọ̀ ti dúró sí ṣọmọ pé dádì ẹ president wọ́n ti withdraw gbogbo àwọn ọlọ́pàá àti gbogbo àwọn army tó ń tẹ̀lé àwọn lawmaker àwọn judiciaries àwọn VIPs àwọn olówó gbogbo wọn ẹjọ́ kí ló dé sí bàbá Tinubu ò withdraw títí ẹ kí ló dé afẹ́mọ̀ àdẹ̀gbùdọ̀ rí security encourage lẹ́yìn mọ̀mọ́ Fọláṣadé torí orí òjòrí lọ mọ̀mọ́ Fọláṣadé ò lọ́fíìsì Ṣèyí Tinubu ò lọ́fíìsì
Ṣeyi Tinubu yẹn ó ti press neck wa pa, ó ti oppress wa pa, kò dẹ̀ sẹ́rẹ̀ kan anybody jẹ lára ẹ̀. Gbogbo ẹ̀yin youth ilẹ̀ Yorùbá ṣé ẹ jèrè lára ẹ̀, ṣé ẹ jèrè lára Ṣeyi Tinubu. Àwọn youth north ló ń kó kiri àti youth Igbo, ó minus ẹ̀yin ọmọ Yorùbá youth mélòó ló wà pẹ̀lú ẹ̀? Bóyá àwọn ọmọ governor, senator, minister. Àwọn lánìlú ẹ̀yin mélòó lẹ gbádùn nú wọn? Wọn ò rí ti yín rò. What a family. Tinubu family wọ́n ti gbé parí, agbára pa wọ́n bí ọtí. Ibẹ̀ ni kankan là ń lọ. Ṣé mọ̀ pé mọ̀mọ́ rẹ̀ mi pẹ̀lú àṣìṣe tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tí gbogbo wa pariwo síta, àwọn náà tún ti sọ̀rọ̀. Ẹ wá gbọ́ nǹkan tí mọ̀mọ́ rẹ̀ mi wí. Ó ní don't exaggerate my minor mistakes. Remi Tinubu respond to backlash over Adeleke incident. Gbogbo èèyàn ló condemn attitude wọn. Wọ́n yẹ ṣe wọ́nranwọ̀nran wérewère níbi ibẹ̀ yẹn. Tó fẹ́ fi kíní gúnyàn lójú, tó ń command AO executive governor, tó ń dìbò yàn, tó ń dìbò fún yín tẹ́ ẹ̀ lọ́fíìsì. Mọ̀mọ́ Remi Tinubu ní ṣé mistake kékeré táwọn ṣe yẹn, òun náà ló wá fa gbogbo kíkó tá à ń kó fún wọn láìláì. Ṣé ẹ ráyé? Àwọn lè ṣe fún yàn, wọn ò fẹ́ kán ṣe fún wọn. Ẹ wá wo fídíò. Ẹ̀rọ lọ́hùn, ara mi bù máa ṣọ, bàbá Ọọ̀ni, dádì Ọọ̀ni ẹ kú iṣẹ́. Ọlọ́run á san yín lẹ́san, á pín yín lérè. Ìyá ọwọ́ ọ̀tún mọ̀mọ́ Remi Tinubu, ẹ̀rí nǹkan ẹ̀ráyé, báwọn àjọsìn bùbá, ó yẹ àjọsìn bùbá náà gèlè ńkọ́. Bàbá Ọọ̀ni, báwọn tún gèlè wé ni ìró ńkọ́. Bàtà wọ bàtà. Mọ̀mọ́ Remi ó yẹ ẹkúnlẹ̀ ìjáwé wọ́n ti dàṣẹ̀ṣẹ̀ rú o. Ẹ ti balẹ̀ Yorùbá jẹ́, ẹ ti balẹ̀ Oòduà jẹ́. Bàbá Ọọ̀ni ṣebí tó bá fẹ́ gbé kíní léyàn lórí tó fi yàn joyè ó máa kúnlẹ̀ ni. So mọ̀mọ́ Remi Tinubu wọ́n tóbi ju gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire lọ. So tí mọ̀mọ́ Remi Tinubu bá kúnlẹ̀ síwájú yín tẹ́ gbé àkẹtẹ̀lé wọn lórí, ó ti pọ̀ jù. Àbọ̀rọ̀ pẹ̀yìn náà kúnlẹ̀ fún gbogbo Yorùbá ni. Ìgbéraga yìí pọ̀. Ìgbéraga yìí pọ̀, ó pọ̀. Kí ló dé? Kí ló ṣe mọ̀mọ́ Tinubu náà? Kí ló ṣe mọ̀mọ́ Remi Tinubu tára wọn ò balẹ̀? Kí ló dé? Ẹ yàgò lọ́nà o. Bàbá Ọbásanjọ́ wọn fi kíní, mọ̀mọ́ Remi á fi kíní igun yín lójú o. Bàbá Ọọ̀ni, mọ̀mọ́ Remi á fi kíní ìyọjú yín o. Ara mọ̀mọ́ yóò balẹ̀ o. Ẹjọ́ ta ló fún mọ̀mọ́ ní láòdù mú ná? Wàhálà ti wà. Bàbá Ọbásanjọ́, ẹ má jẹ́ ká gbẹ́dẹ̀ yín kọ́ kíní yẹn o. Musọ. Bàbá Ọbásanjọ́ ẹ yàgò lọ́nà. Màmá yìí, wọ́n ti, ó dà ẹ̀pọ̀ ṣàlá odò wà bí ni. Ọ̀ọ́ni gan bá wọn direct ẹ̀kọ́ má fi gún ojú wọn. Mọ̀mọ́ Remi ẹ disgrace wa o. Abájọ no be our mama be this o. No be our mama be this o. Kí ló dé tára yín ò balẹ̀ mọ̀mọ́ Remi? Kí ló gbọ̀n lára yín first lady? Ẹ tún máa wáyé, ẹ máa wò kọ́. Ṣé ti rí? Ẹjọ́ wúmà tó wà bẹ́ẹ̀ ṣé kò ṣe ìyàwó gọ́vnà Adeleke náà sún sẹ́gbẹ̀ẹ́ yẹn. Ẹ wáyé first lady. Mọ̀mọ́ Remi Tinubu ẹ̀ tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé ìyàwó councillor, ordinary councillor ni yín débi tẹ́ ń jẹ́ first lady of Nigeria. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé mú nǹkan wá ní ta ló fún mọ̀mọ́ ní tíìmù? Àbí ẹ̀yin ọmọ wọn yìí, èwo nínú yín ló pọ̀ tíì fún mọ̀mọ́ Remi Tinubu? Torí kíní yìí ò ná mọ́ o. Èwo ló fún mọ̀mọ́ Remi Tinubu ní tíìmù? Wọ́n ti mí ìsìn kan mọ́ tíìmù fún màámi o. Ẹ̀yin tẹ́ pọ̀ tíì fún mọ̀mọ́, ẹ ti mix nǹkan kan mọ́ tíì o. Kò ná mọ́ o. Àbẹ́yìn ò máa rí ni. Wọ́n ní ká nìyẹn sún sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, wọ́n wá mú èèyàn tí wọ́n gangan, wọ́n wá fi síbẹ̀. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin náà ń yé lọ sóde ṣọ́rí. Mojú máa rẹ kúkú mọ̀ pé mọ̀mọ́ Remi Tinubu wọ́n sí ilé. Kí ni yín ò sí ilé, wọ́n rán yẹ èèyàn, wọ́n mọ kankan wò kò kí ló kan protocol. Ẹ̀rí kan, ara wọn ò balẹ̀. Àfi wọ́n ràn náà ní nǹkan. Bọ́n ṣe ròyìn yín lẹ ṣe rí o mọ̀mọ́ Remi. Ohun yẹn nìyẹn. Ẹ bá mi ṣí ẹ̀kọ́ dọ́dọ̀ wọn. Don't exaggerate my minor mistake. Remi Tinubu respond to backlash over Adeleke's incident. Mọ̀mọ́ Remi ti pariwo síta o. Wọ́n ní ká má exaggerate mistake táwọn ṣe. Ẹ mọ̀ pé ṣe mistake. Ìgbà tẹ́ ti mọ̀ pé ṣe mistake, kí ló yẹ kẹ́ ṣe? A fẹ́ rí apology yín online. Ẹ ní láti tender apology
fún Governor Adeleke kò ń ṣe pé ká pe lẹ́yìn ká fi ṣọ̀rọ̀ ẹ̀yin o a fẹ́ rí lọ́ọ̀ láyà jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ gbakú ni. A máa disrespect yín till the end of life because territory bàbá yẹn ni bàbá yẹn wà lọ́fíìsì kò sẹ́nibọ̀dì tó dìbò fún yín wọ́n dìbò yan Governor Adeleke ni. You have no right to disgrace him and embarrass him like that in the public. Nínú territory tí wọ́n dìbò yàn. Kí ló fẹ́ fà á? Tẹ́ bá fẹ́ bá control, bóyá ẹ̀yin lẹ control bàbá Tinubu, ẹ lọ control wọn nínú ilé, not àwọn aráàlú. Àbí kò tí yé yín, bóyá ẹ̀yin lẹ control gbogbo àwọn Tinubu family, ẹ̀yin lẹ ní problem yín, ẹ máa lọ. Ẹ má gbé wá sọ́dọ̀ wa. Nigeria First Lady Remi Tinubu has addressed the controversy surrounding her conduct at the 10th coronation anniversary of the Ooni of Ife, Enita Adeyeye Ogunwusi, where she was also conferred the title Yeye Aṣíwájú Gbogbo Ilẹ̀ Oòduà. Ẹ kìí ṣe Yeye Aṣíwájú Ilẹ̀ Oòduà. Kò sí nǹkan kan tá a rí lára yín nínú ìwà ìṣe yín at everything yín tó fi yín sí ipò aṣíwájú nílẹ̀ Yorùbá. Tá a bá rí àwọn tó wọ́ọ̀tì láti joyè aṣíwájú, tá a bá rí wọn á dá wọn mọ̀. Ẹ sí lára wọn, ẹ tí ẹ sí ń bẹ́ẹ̀ reflect ń bẹ́ẹ̀ ni. Yèyé aṣíwájú Ọ̀nìrìṣà òun lẹ jẹ́ kì í ṣe aṣíwájú ilẹ̀ Oòduà. Àwa ọmọ Oòduà akọ̀yìn àṣàṣíwájú wa níbo ẹ̀yin wò. She posted on Facebook that followers often exaggerate minor mistakes. Those entrusted with leadership understand the duties and how to steer society more often. It is followers and critics who scrutinize every step, amplify minor mistakes, and turn them into needless controversy, she wrote alongside a photo with the governor. Many Nigerians have condemned her action, describing it as disrespectful and a national disgrace. Ex-user expressed outrage, with one comparing it to past incidents involving former First Lady Patient Jonathan. Another labeled her behavior as a dictatorial. Yes, warning that granting her a second tenure could have dire consequences. Some observers criticized her public attempt to interrupt and intimidate the governor, suggesting he had the legal right to take action against her. As of this report, the Osun State government has not commented on the incident or the public backlash. Abẹ́yìn ò máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Mọ̀mọ́ Rẹ̀mí ní àwọn o, ṣé mistake kékeré táwọn ṣe ní public yẹn, ṣé embarrassment táwọn kọ́ sí governor àti wọ́nranwọ̀nran tán ṣe lọ́dọ̀ Ọọ̀ni yẹn, òun náà ni gbogbo wa wá ń kó ẹgbà fún wọn fún. Wọ́n ní àwọn leaders wọ́n jọ ọmọ bọ́n ṣe máa ń ṣe láàrin ara wọn, ìyẹn ò kàn àwa, èyí tó bá wù yín kẹjọ máa ṣe ọ̀bá àlanu ní ẹ̀yìn ní behind the closed door kán la ẹnu wọn bẹ́ẹ̀ kẹ́ wá yàgbẹ́ sẹ́nu wọn kán máa rún jẹ wàhálà ẹ̀kọ́ kan wa, ẹ má gbé wá síta là ń sọ fún yín. Tẹ́ ẹ bá ti bọ́ síta láti sìn lọ Mọ̀mọ́ Rẹ̀mí, àwa máa dúró pàtì yín ni a máa monitor yín. Anyway, tẹ́ bá lọ tẹ́ ẹ bá lọ compose ara yín kẹ́ ṣe rìhásà kẹ́ tó kúrò lé, ẹ ní like kan tẹ́ máa gbọ́. A máa kó bo yín ni, ẹ fẹ́ bojú wa jẹ́ níbo. Ẹ lọ sí ìlú màmá yín, wọ́n disgrace yẹn wálé kò tó fún yín láti jókòó kẹ́ behave well. Kẹ́ behave normal. Àwọn wo lẹ bọ́, ṣẹ́yìn lẹ fún wa lóúnjẹ ni. Àwa sunkún ebi mọ́ yín ni. Ṣá gbé wa lára àwọn tó wá gbábọ́ wá tò sí body love fún ẹ̀yin àtọkọ yín ni. Àbẹ́yìn lẹ raṣọ sí wa lọ́rùn. Ọlọ́run wa mú yín. Ẹ̀yin lẹ sanwó ilé tá ń gbé. Bá ṣe ṣe lé ayé ta fi jẹ́ wọn bàtà jẹ́, ṣẹ́yìn ni. Park well kẹ́ yé ṣe gàràgàrà wọ́n wo lẹ̀ gàràgàrà mọ́. Àwọn tó ń tọrọ owó tó ń tọrọ ipò lọ́wọ́ yín ni. Ṣẹ́rí lè tẹ́ ṣe ẹ máa jẹgba forever ni. Ẹ lọ pe àrò àtọ̀dọ̀fin inú yín. Next time tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí occasion bẹ́ẹ̀ yẹn, ẹ má máa mú nǹkan. Torí ó ṣọ́ọ̀jù ẹ mú nǹkan, wọ́nranwọ̀nran yẹn ti pọ̀. Ibẹ̀ ni kọ́kọ́ là tún lọ. Ẹ̀yin ọmọ Funsegbuwa. Ẹ̀yin family Funsegbuwa níjẹ̀bú Òde. Ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin nu Ọlọ́run. Ìwà yín ò dá o. Ní ká díjú ká dẹ̀ la. Lẹ́dẹ̀ sáré wùwà lẹ́dẹ̀ ṣéǹjì gbogbo kíní ìmọ̀ everybody lọ́wọ́. Just like that. Ẹ weekend. Lẹ́yìn ẹ̀yin ọmọ Yorùbá, ẹgbẹ́ ọmọ Ìjẹ̀bú, ẹ wá wò kan tí àwọn family Funsegbuwa tí wọ́n ṣe sí bàbá Wàsíù Àyìndé K1 the ultimate. Mo máa support wọn justice for K1 the ultimate níbi tá a bá dé ẹ wá wo fídíò. Kábíyèsí Ọ̀pápá ọba Adétọ̀nà, a ò
Àwùjalè níjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde, Àjàgbàlúrà, Arẹ́rẹ́ rúru. Ń gbọ́ oríṣiríṣi pé tí àwọn Funsegbuwa tí wọ́n bá mọ́ba wọ́n á lọ sí ìdílé mi irọ́ ni o kò ní ṣe láéláé lágbára náà kò ní ṣe láéláé torí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ẹnu wa máa kò àdèmàṣe pẹ̀lú rọrùn kí ló ṣe máa rí bẹ́ẹ̀ rí ni pé òtítọ́ la máa fi ṣe àní gbẹ́bọ̀dì àní sọ fẹ́ gbọ́n fò má dábúrò ẹ̀ lóhun ṣó mú tán rẹ̀ ààyè tí àbúrò ní òní ẹ̀ ní ẹ̀gbọ́n máa ní o kọlùkùlùkù lọ dilé ẹ̀ mú dáadáa kó dẹ̀ tọ́jú ara ẹ̀ dáadáa torí oyè àtàfẹ́jẹ nǹkan kò ń ṣe oyè kékeré o ọ̀rọ̀ ọlọ́ba níbi kankan kò ń ṣe eré ọmọdé o ẹni tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì ni kó má jìnnà sí pásítọ̀ ẹ̀ o kó máa ṣàdúrà fún lójoojúmọ́ kó máa gbàwẹ̀ fún o kẹ́fù má mu kéèdì má dì í kẹ́fìbọ́dì múra gan o kó dẹ̀ máa gbàdúrà ńgbà gbogbo o kó máa gbàdúrà o kẹ́fù má mú un kó má lọ síwájú plane tó fẹ́ gbé bórin lẹ̀ ọlọ́run kó máa ṣọ́ gbogbo wa o torí pé kí ni wọ́n ní tó bá fẹ́ jọba ìlú gbogbo egun ló máa jó kò sí olóògùn tó ní jáde pété alẹ́ ń bẹ jàbẹ̀rẹ̀ má dá lóhùn mọ́ nìkan lé tí n bá gbélé ìjọ méje wà gbúrò ẹ̀ so bó ṣe máa rí nìyẹn o kò ń ṣeré ọmọdé o kẹ́bọ̀dì lè ti gẹ́tì ara ẹ̀ rẹ́dí o. Justice for King Wasiu Ayinde Marshal. Ṣé ó yẹ kí àwọn fámìlì Funsegbuwa kọrin gbogbo ìrìn tọ́rìn yìí lẹ́nu ká díjú ká dẹ̀ lá o? Ṣé ó yẹ kó ti sáré gbé ìgbésẹ̀ tó lẹ́tìkẹ́ tó báyìí? Ẹjọ́ mo bi yín ni ẹ̀yin Funsegbuwa. Ṣé ó yẹ kẹ́ ti sáré gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn láàrin ọjọ́ mélòó kan wúrúwúrú wọn ọ̀pá àṣẹ wọ́n ti gbọ́pá àṣẹ wá kíá ẹ ti yan ọmọ oyè kíá gbogbo fámìlì tán náà ń jà ìjà ti parí lọ́wọ́ kan ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní gún gbogbo ẹ̀ ti ń lọ létòlétò ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi ibi tá ti máa pe justice for K1 the ultimate rèé ẹ̀yin ẹ wo gbogbo fámìlì Funsegbuwa pátápátá àti agúnṣèbí àbí kílẹ̀ pé igi ńlá ìdí ńlá gbogbo ẹ̀ ńlá ńlá ṣá ẹ wo gbogbo wọn ẹ tẹ́jú mọ́ fídíò yẹn kẹ́ wò re ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn prince and princess ẹ rí wọn báyẹn pọlọ more than 200 ẹ jọ̀ọ́ èwo nínú yín nínú Funsegbuwa lẹ minus bàbá K1 nínú family meeting because ó yẹ ká rí bàbá K1 nínú meeting àbí mo parọ́ ni ọmọ èyí olùpẹ́jú dádì mi K1 ẹ máa bọ̀ lé wọ́n ti ní dádì yan ọmọ ìlúpẹ́jú ni èèyàn ní wà náà kí ló dé ẹ̀yin náà ríra yín bẹ́ẹ̀ ṣe ra yín báyìí sí ṣé ẹ rí bọ́n ṣe yọ níbẹ̀ ní yọjìgá nígbà tí wọ́n pe gbogbo family tẹ́ ẹ fi déètì àti àdírẹ́sì sílẹ̀ pé gbogbo prince and princess o gbogbo family Funsegbuwa o meeting wa o ṣé kò yẹ kẹ́ fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí ọ̀dọ̀ bàbá K1 the ultimate tí bàbá bá tẹ̀ wá Nàìjíríà àbí kọ́másì ńlẹ̀ àbí wọ́n busy mo trust ọmọ èyí olùpẹ́jú dádì mi wọ́n á gbé representative dìde wọ́n á wá represent wọ́n bẹ̀ yẹn ẹ jọ̀ọ́ kó má dàbẹ̀ ni pé mo nǹkan tí mo sọ ẹ bá mi tẹjú mọ́ fídíò yẹn dáadáa ṣé ẹ rí family ṣé ẹ rí K1 bẹ́ẹ̀ gbogbo Funsegbuwa family ṣé ẹ rí K1 bẹ́ẹ̀
ṣé rí represent K1 bẹ́ẹ̀ ṣé rí gbogbo àwọn tó sọ̀rọ̀ torí gbogbo àwọn bàbá tó sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ọ̀nà ègúdè ó yẹ kí K1 kan sọ̀rọ̀ àsìkò lára àwọn fámìlì Funsegbuwa lọ́rọ̀ kan ṣá ẹ ti wá túṣẹ́ pé ṣebí brọ́dà mi kàn fẹ́ gbé yín raná díẹ̀ náà ni K1 wọn míì ní wọ́n kàn ń try láti gbé ìdí yín raná náà nígbà tó ti wá ń dúró kẹfà mọ́yè kalẹ̀ kí wọ́n jawújalẹ̀ tẹ́yìn náà dákẹ́ mímímí àdẹ̀gbọ́ pé jàlẹ̀ ń jà ṣebí yẹn ni dadi K1 ṣe wá sọ wípé òkè ó dẹ̀ pé àwọn eléyìí ò lọ́mọye ẹ jẹ́ ṣe kinní tá à ń wí kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ kó kúrò K1 dẹ̀ wá kàn dẹ̀ sọ ni o pé àwọn lókàn wọ́n kàn dẹ̀ fẹ́ tì í síwájú náà níbi tí wọ́n fẹ́ lò níbi tí bàbá Tinubu ẹgbẹ́ kinní yẹn wọ́ èmi lókàn ní dádì K1 fẹ́ sọ ẹgbẹ́ Àwùjalẹ̀ wọ́ èmi lókàn léṣù sọ èmi lókàn èmi náà lẹ́tọ̀ọ́ sórí àpèrè ẹ̀dẹ̀ ti yá sáré parí ìjà ẹ ti withdraw kéèsì ní kóòtù ẹ ti yá sáré gbà fúnra yín kódà wọ́n ti kọ́lé tuntun wọ́n ti yan ọmọ oyè kódà ọ̀pá àṣẹ gan ti lọ bẹ̀ ẹ wo dádì K1 Ọlọ́run má fi wá bẹ kó má fi wá ṣẹ̀sìn kó má bójú kó má bà wá lójú jẹ́ ẹni tó gbẹ́ kòtò kúkú tí ìgbèjì ẹni tó kó sínú òkan lápá ẹ máa bọ̀ nlé wọn gbé kinní yẹn fẹ́ yẹn ṣùgbọ́n bàbá Tinubu wọn kọ yín nǹkan tí bàbá Tinubu lò tán fi gbà ẹgbẹ́ kinní yẹn wá àwọn lókàn ẹ dúró gba kinní yẹn pé lọ́dọ̀ wọn ni dádì K1 ẹ máa bọ̀ nlé ìyá ọmọ Èkìtì àlọ́ọ̀fù rẹ̀ ẹ̀yin ọmọ Èkìtì àbẹ́ ẹ lọ́ọ̀fù wọn ni ẹ lọ́ọ̀fù wọn ẹ̀yin lẹ́mọ̀ ẹ ṣáà máa bọ̀ nlé Èkìtì ò lè yín bàbá lẹ́ni níbìkan ibìkan là á darí sí bàbá K1 bàbá lè yín níjẹ̀bú ẹ kúkú máa sáré bọ̀ ní Èkìtì orúkọ tèmi ò yí padà Ìyèdára Kòwé ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi drop comment sórí ibi fídíò yìí sì má gbàgbé láti bá mi share kó kan àwọn Tinubu lára àti gbogbo wọn tó kù bàbá ẹ máa bọ̀ nlé wọn bá lé yín níjẹ̀bú tó bá forí bá mi K1 K2 ló ń sọ̀rọ̀ yóò bàbá K1 the ultimate olórí ọmọ bá fi dípọ̀ tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú Mayegun of Yorùbá land olú ọmọ of Lagos ẹ máa bá mi kà á lọ bẹ́ẹ̀ mo ní tí àwọn ará Ìjẹ̀bú tí wọ́n bá sọ wípé wọn gba tí yín tán fèpè ránṣẹ́ sí yín tí wọ́n fàparí iṣu hàn yín tán ní kẹ́ ẹ máa lọ ẹ ń ṣára wọn ẹ ń ṣọmọ Jẹ̀bú mo ní kẹ́ ẹ máa bọ̀ nlé àwọn ọmọ Èkìtì dúró tán fún yín bàbá K1 ẹ máa bọ̀